Ẹ ǹlẹ́ o gbogbo ilé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ṣàlàáfíà lẹ wà? Kí ni Títílọpẹ́ fẹ́ sọ lénìí? Mo fẹ́ sọ nípa olórí. Gbogbo ọ̀nà láti ní olórí. A ní olórí ní ilé, a ní olórí ní orílẹ̀-èdè, a sì ní olórí ní ìjọ àti ilé ẹ̀sìn gbogbo. Tá bá ń sọ nípa olórí, olórí jẹ́ nǹkan pàtàkì nítorí wípé a kò lè ní ọmọlẹ́yìn láì ní olórí. Ẹ̀yin olórí, ẹ̀yin lọ̀rọ̀ ìní ìwà bá wí. Wọ́n sọ wípé tí orí bá bàjẹ́, tí orí ẹja bá bàjẹ́, gbogbo ẹja pátápátá òun ló ti dìbàjẹ́. Ẹ má sọ wípé torí pé ẹ jẹ́ olórí ẹ wá ń tẹ̀lẹ̀ báṣubàṣu. Bẹ́ẹ̀ sì ṣe jẹ́ olórí pẹ̀lú, ẹ máa rí wípé ẹ ń ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ fún àwọn ọmọlẹ́yìn yín. Ẹ má torí wípé ẹ̀yin ni ẹ jẹ́ olórí lénìí kí ẹ gbàgbé wípé a ní ẹnìkan tó jẹ́ olórí gbogbo wa. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ọmọṣẹ́ ó lè di ọ̀gá, àmọ́ ọ̀gá kò lè di Ọlọ́run. Eléyìí ni kẹ́ fi sí ẹ̀yin ọkàn yín wípé ní ọjọ́ ọ̀la ọmọṣẹ́ ìní ó lè padà di ọ̀gá. Báwọn Yorùbá dẹ̀ ṣe sọ, wọ́n sọ wípé ẹyin òun náà ló ń di àkùkọ. Ẹ má sọ wípé torí pé ẹ jẹ́ ọ̀gá mìíràn, ó dára kí ọmọ lẹ́yìn ẹ̀ kí ó lọ sí àwọn ohùnmáfẹ́fẹ́ kí ó lọ sọ àṣírí fún ju pé kó sọ fún ọ̀gá yìí lọ, nítorí pé bí ọ̀gá yìí bá ṣe ń sọ fún lágbájá láà máa sọ fún tàmẹ̀dù. Ọ̀gá mìíràn kẹ̀dẹ̀rẹ̀ ohun tó fẹ́ jẹ òun náà ni kò jẹ́ kó gbọ́n. A máa sọ wípé kí n tó fún ẹ ní ipò yìí, kí n tó ṣe báyìí fún ẹ, ìwọ náà gbọ́dọ̀ fẹ̀yìn lélẹ̀. Eléyìí kò dáa, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Olórí ilé, olórí ìjọ, olórí iṣẹ́, olórí ẹ̀sìn gbogbo, ẹ jẹ́ kí a rí wípé a jẹ́ olórí olóòtítọ́, nítorí pé ẹnìkan wà tó jẹ́ olórí gbogbo wa. Màjèṣé àná òun náà ni ó ń di àgbà tó bá di ọ̀la. Ipò tí a wà lénìí la mọ̀, àwọn ọmọ tó wà lẹ́yìn wa a mọ ipò tí wọ́n máa wà. Àmọ́ nígbà tí a bá ṣe dáadáa, àwa náà á mọ̀ wípé ohun tí a ṣe òun náà ni a ó jèrè. Ẹ̀yin olórí, ẹ má gbàgbé wípé àṣesílẹ̀ òun náà ni àbọ̀ wá bá. Kò dẹ̀ sí ẹni tó gbin àgbàdo tó fi ká ilá. Ohun tí ẹ bá ṣe òun náà ni ẹ ó jèrè bó dọ̀la. Wọ́n sọ wípé ọba tó jẹ tó fi iyùn délẹ̀ ayé ò ní gbàgbé, èyí tó sì jẹ tó fi idà lélẹ̀ ayé ò ní gbàgbé. Ẹ rí dájú wípé olórí tí ó dáa òun ni ẹ̀yin ń ṣe. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ó dìgbà, a ó ní pàdé ayọ̀.